Ẹ kú dédé àsìkò yìí wo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde jẹ́ kí á gbàdúrà. Bàbá ayérayé Ọlọ́run wa dúpẹ́ fún àánú ńlá tí a rí gbà o tí ẹ fi jẹ́ ká tó rí ọjọ́ ẹtì tí ó gbẹ̀yìn oṣù kẹrin o. Àṣeyín lọ́ba nítorí ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mú ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí. A sì gbàdúrà wípé gbogbo ohun tí ó jẹ́ ti nínú ayé wa, nínú ìdílé wa, nínú iṣẹ́ wa ní ẹ̀yin Olúwa yóò mú kúrò, tí ẹ̀yin Olúwa rò òun ràn án lọ́wọ́. Àti pé ọ̀rọ̀ tí a gbọ́ lé ní yóò ṣe ayé àti ọkàn wa ní rere, kò ní lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ ẹtì ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù kẹrin. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé nígbà tí a bá ń gbàdúrà apá kejì, a mú àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí ìkarùndínlọ́gọ́rùn ẹsẹ̀ ìkejì, Ẹ jẹ́ kí a fi ọpẹ́ wa wá sí iwájú rẹ̀, kí a sì fi orin mímọ́ hó ìhó ayọ̀ sí ọ̀dọ̀ rẹ̀. Nígbà tí a mú bíbélì kíkà wa tòní nínú ìwé Mátíù orí ìkẹfà ẹsẹ̀ ìkẹsàn dé ìkẹtàlá. Mátíù orí ìkẹfà ẹsẹ̀ ìkẹsàn dé ìkẹtàlá. Nítorí náà báyìí ni kí ẹ̀yin kí ó máa gbàdúrà: Baba wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tirẹ̀ ni kí a ṣe bíi ti ọ̀run ní ayé. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá o, bí àwa ti ń dárí àwọn onígbèsè wa. Má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. Nítorí ìjọba ní tirẹ̀ àti agbára àti ògo láéláé. Àmín. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ẹtì. Lánàá mo jíròrò lórí àǹfààní níní àfojúsùn nígbà tí a bá ń gbàdúrà. Lénìí mo máa tẹ̀síwájú lórí ìjíròrò bí a ṣe lè gbàdúrà tó ń ṣiṣẹ́ nígbà tí a bá ń gbàdúrà. O gbọ́dọ̀ kíyèsí pé àdúrà kìí ṣe ìjíròrò ọ̀nà kan ṣoṣo, ṣùgbọ́n ó jẹ́ ọ̀rọ̀ láàárín ìwọ àti Ọlọ́run rẹ. Ní ọ̀nà mìíràn ẹ̀wẹ̀, àdúrà kò pé nígbà tí ìwọ nìkan bá ń bá Ọlọ́run yìí sọ̀rọ̀, tí o kò sì fún un láyè, tí o kò fún ní àǹfààní láti bá ọ sọ̀rọ̀ padà. Kódà nígbàkúgbà tí mo bá ń gbàdúrà tí mi ò tí ì rí èsì kan láti ọ̀dọ̀ Ọlọ́run, ara mi kì í gbà á, nítorí mo fẹ́ gbọ́ ohun tó ní láti sọ. Kódà tí èsì rẹ̀ bá jọmọ́ ìbáwí, mo ṣáà mọ̀ pé ó ti gbọ́ mi. Ìwé Hábákúkù orí ìkejì ẹsẹ̀ ìkíní wípé lórí ibùsọ̀ mi ni èmi yóò dúró, èmi yóò sì gbé ara mi ka orí alóre, èmi yóò sì sọ láàárín ohun tí yóò sọ fún mi àti èsì tí èmi yóò fọ̀ nígbà tí ó bá ń bá mi wí. Ó yẹ kí o dúró lórí ìṣọ́ rẹ títí ìwọ yóò fi gbọ́ ohun tí Ọlọ́run fẹ́ sọ. Kì í ṣe àkókò láti gba gbogbo àròyé rẹ sílẹ̀. Dúró láti gbọ́ tirẹ̀ náà pẹ̀lú. Ìdí tí ọ̀pọ̀ àwọn ènìyàn kì í fi gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run ni pé wọ́n kàn wá síbi àdúrà, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní béèrè. Ìwé Àìsáyà orí ìkarùndínlọ́gọ́ta ẹsẹ̀ kẹfà wípé kí o pè é nígbà tí ó wà nítòsí. O gbọ́dọ̀ kọ́kọ́ fà á súnmọ́ ọ̀dọ̀ rẹ kí o tó pè é. Ìwé orin Dáfídì orí 100 ẹsẹ̀ ìkẹrin wípé ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ tí ẹ̀yin ti ọpẹ́, àti sí àgbàlá rẹ̀ tí ẹ̀yin ti yìn. Ẹ máa dúpẹ́ fún, kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀. Ẹsẹ̀ bíbélì òkè yìí túmọ̀ sí pé bí a bá fẹ́ lò láti súnmọ́ Ọlọ́run, bí o ṣe ń wọ ẹnu ọ̀nà rẹ̀, ó yẹ kí o wá pẹ̀lú ọpẹ́ àti ìyìn ni o. Nínú bíbélì kíkà wa fún tòní, Jésù kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bí a ti ń gba àdúrà. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ọpẹ́. Ó wípé Baba wa tí ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ. Ìyìn yìí ni yóò mú ọ wọ inú àgbàlá rẹ̀. Lẹ́yìn náà yóò fún ọ ní àǹfààní láti bá a sọ̀rọ̀ kí o tó gbàdúrà. Kọ́kọ́ yin Ọlọ́run fún ètò àdúrà wákàtí kan. Lo 50 ìṣẹ́jú láti kọ́kọ́ fi ìyìn fún un. Lẹ́yìn tí o bá ti wá yìn tán dáadáa wàyí, tí o ti rí dájú wípé ó ti súnmọ́ ọ̀dọ̀ rẹ, o lè wá gbọ́ àti pé ìwọ yóò rí èsì gbogbo àdúrà tí o bá ti gbà sí ní ìgbà náà. Kókó ìṣe: ní ìgbà mìíràn tí o bá fẹ́ gbàdúrà, bẹ̀rẹ̀ pẹ̀lú ọpẹ́ àti ìyìn kí o tó bẹ̀rẹ̀. Lẹ́yìn náà dúró láti gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Olúwa yóò ràn wá lọ́wọ́. Ẹ já sọ pé bàbá mi, Olúwa fún mi ní oore ọ̀fẹ́
láti lè máa gbọ́ láti ọ̀dọ̀ rẹ̀. Ọlọ́run, àdúrà mi láti òní lọ jẹ́ kí ó jẹ́ ìbásọ̀rọ̀pọ̀ láàrin èmi àti ìrẹ Ọlọ́run. Má ṣe jẹ́ kí etí rẹ kí ó di tí sí ọ̀rọ̀ mi. Má ṣe jẹ́ kí etí rẹ kí ó di tí àdúrà mi, àti wípé kí etí mi náà kí ó má ṣe di sí àwọn èsì tí ìwọ Olúwa yóò fún mi. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ni orúkọ mi. Nígbà tí a máa pàdé ní ọ̀la, ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.